so máa ka àwọn àmì mẹ́sàn-án fún wa nínú àwọn àmì tá a fi máa ń mọ àwọn tí Ànábì sàlám ní ká má lọ sọ́dọ̀ wọn rárá kí Islam wọn má bàa bàjẹ́. Bismillahir Rahmanir Rahim, alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Ó ṣe pàtàkì ká mọ àwọn àmì tí a fi ń mọ àwọn tí Ọlọ́run àtànábì rẹ̀ ò fẹ́ ká lọ sọ́dọ̀ wọn fún tọ́jú, nítorí pé a ní challenge oríṣiríṣi tó ń bùkátà sí káwábo láti fẹ́ wọ́nà àbáyọ sí wọn. Ṣùgbọ́n Ànábì sàlám fún wa ní kìlọ̀ kan pé man ata kahinan aw urafan, gbogbo ẹni tó bá lọ bá ẹni tí ń wo nǹkan àbí oníṣègùn aláwo àbí ẹlẹ́bọ tó wá gbọ́ tí wọ́n wí tó sì tẹ̀lé, faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ tí ó ti ṣe kìfìrì sí tánàbí mu wa, ìyẹn ni pé ó ti kú ònú Islam. So tí ó mú yẹn kú ònú Islam ó yẹ ká ṣọ́ra fún un. Nínú àwọn tá a wá ń fojú wò pé bóyá àfáà ni bóyá kinní kan ni, ọ̀pọ̀lọpọ̀ náà wọn ló jẹ́ pé wọ́n bọ́ sínú àwọn tí a gbọ́dọ̀ lọ sọ́dọ̀ wọn débi pàtì ẹ̀wà gbọ́n tí wọ́n bá sọ. So máa ka àwọn àmì mẹ́sàn-án fún wa nínú àwọn àmì tá a fi máa ń mọ àwọn tí wọ́n bọ́ sábẹ́ aláwo àbí ẹlẹ́bọ àbí àwọn tí Ànábì sàlám ní ká má lọ sọ́dọ̀ wọn rárá kí Islam wọn má bàa bàjẹ́. Alákọ̀ọ́kọ́ òun náà ni gbogbo ẹni tí ẹ bá dọ̀dọ̀ ẹ̀ tí ń sọ fún yín pé ìwọ ni lágbájá ọmọ lágbájá, kinní kan ní ìṣòro rẹ, ìyẹn ni pé láì tí ì sọ nǹkan kan fún tí ń sọ níta bá wá fún wa, ṣe mọ̀ pé lè tàn yàn jẹ́ pé ẹni yìí mashallah ó ṣe kinní gangan, má lọ dọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ o, aláwo ni o, inú ẹni tí ó bá Islam rẹ jẹ́ ni tó bá gbọ́n tó wí nínú kọ́ kó onú Islam yányán, nínú kó o sì bọ́ sábẹ́ pé Ọlọ́run ò ní gba ìjọsìn rẹ fún 40 days. Oríṣiríṣi àwọn rìwáyà tù ló wá lórí ọ̀rọ̀ yẹn. So ẹlẹ́kejì, kọ́mọ wulẹ̀ sọ pé lágbájá kinní kan ló kọ rẹ, ṣùgbọ́n kọ́ wa máa bí ọ pé kí ló kọ ẹ, kí ló kọ ìyá rẹ, kí ló fẹ́ fọkọ ìyá rẹ ṣe pẹ̀lú tí ń ṣe ọ́. Àmì nìyẹn tẹ́ fi mọ̀ pé red line ni ẹ má lọ bẹ̀. Ẹlẹ́kẹta, kọ́mọ sọ fún yín pé tẹ̀sùn bá rè ọ̀yá mú kan, kí ló kan mú kan pẹ̀lú tí ń ṣe ọ́, mọ́ lọ́dọ̀ọ́rú ẹni bẹ́ẹ̀ o, tó bá yìí ti débẹ̀ tó ti rírú àmì ìsako ń bẹ̀. Ẹlẹ́kẹrin, àìntẹ́ ṣe sí tẹ́ bá wáyé ni pé ẹ wà lọ mú orí lágbájá wá, àbí ẹ lọ mú aṣọ tó ń wọ̀ wá, àbí ẹ lọ mú kinní kan wá nínú tí ń lò àbí nǹkan kan nú ara rẹ̀, red line ni má lọ bẹ̀ o. Ẹlẹ́karùn-ún, ẹ lọ wá adìẹ dúdú àbí ẹran funfun kan àbí kinní kankan, kí wọ́n sọ pé ẹ mú nǹkan kan wá nínú ìran ẹranko pẹ̀lú májẹ̀mú báyìí báyìí, ó gbọ́dọ̀ rí báyìí, ó gbọ́dọ̀ rí báyìí, ìyẹn ò sí nínú Islam o. Ẹlẹ́kẹfà, irun tá a fi hàn wá yìí, bóyá orí tẹ́ kọ́ síbi kan àbórí tí ń sọ lẹ́nu tí ń sọ ò clear, àbí àwọn gbájú ẹ̀ ti wà tó yẹ pé wọ́n mọ̀ ka Quran sókè, wọ́n mọ̀ sọ nǹkan kan lábẹ́nú, ní tí ń sọ lábẹ́nú tó bá ti rí pé ó múrù jù lọ́wọ́, kí ló jẹ́ ọ̀ka sókè, má lọ bẹ̀ o, red line ni o. Ẹlẹ́keje, bóyá kí wọ́n ní kó ṣọ́ra fún kó máa bẹ̀yàn wò, àbí wọ́n sọ pé kó má gbàlejò fún 40 days, àbí wọ́n ní o gbọ́dọ̀ fọ́ kùnmi fún 40 days, àbí wọ́n fún ọ ní èèwọ̀ nǹkan kan pọ̀, má wọṣọ pupa fún 40 days, o gbọ́dọ̀ lọ kí ẹni tí èèyàn bá kú fún iye ìgbà báyìí. Àwọn májẹ̀mú tí ó dì ọ́ tí ò sì ṣe ìtànàbí àbí Ọlọ́run ọba àlekè ọlá ní ká ṣe sallallahu alaihi wasallam, má débẹ̀ o, àwọn red line ni ìṣọ́ra o. Ẹlẹ́kẹjọ, kí wọ́n fún ọ ní nǹkan kan pé gbà lọ rí kinní ìmọ́lẹ̀, àbí lọ sókọ́ bí báyìí, àbí lọ fi pamọ́ sí bí báyìí, má dá wọn lóhùn o, àwọn tí Ànábì sàlám ní kọ́ ọmọ dọ̀dọ̀ wọn ni. Ẹlẹ́kẹsàn-án tí màá fi dánu dúró, òun náà ni kí wọ́n kọ àwọn kankan fún ọ, bóyá inú abọ́ ní akọ sí, àbí inú kinní kan tí kìí ṣe àyà Quran, tí kìí ṣe àdúrà tánàbí ní ká ṣe kan, bóyá bí àwọn huruf, àwọn letters kan tí ò clear ni, àbáwọn àrùkọ́ọ̀mù kan, numbers kan tí ò yé èèyàn ni, àwọn ni ọlọ́ọ̀fọ̀ kó mú, wọ́n dá wọn lóhùn o. Gbogbo àwọn àmì tá a kà sílẹ̀ yìí, àmì tá a fi máa mọ àwọn tí Ànábì sàlám ní ká má lọ sọ́dọ̀ wọn ni o. Ìyẹn torí kó pera ẹ̀ tó bá ti sọ fún ọ, àbọ̀ bá ti rí kan náà àwọn tá a kà á lẹ́yìn lọ́dọ̀ ẹ̀, sọ fún pé máa sàlámà, Ọlọ́run mú ọ̀nà àbáyọ wá fún tí ń ṣe wá
lọ́nà halal inna Allaha lam yaj'al shifa'akum fima harrama alaykum ọlọ́run ò fi ìwòsàn wa níbi ìpèníjà tá a ní kó wá fi síbi tí ọlá àgbọ̀dọ̀ ṣe àbọ̀dọ̀ àwọn tó ní àgbọ̀dọ̀ lọ ntí wọ́n sọ pé kó o ṣe àbí tí wọ́n ní kó o lò tí ọba tọlọ́mù yẹn alternative ẹ̀ ń bẹ tí ò ní mú nǹkan yẹn lọ́wọ́ tí ò ní mú tí ọ̀dà yẹn lọ́wọ́ tí yóò sì gbádùn tí yóò sì rọ̀nà àbáyọ sí ìpèníjà rẹ̀ kọlọmọsálẹ ìsàlẹ̀kùn àlàáfíà wa àti ìdùnnú wa àtayọ̀ wa kọlọmọkọ là wà níbi gbogbo tí wọ́n bẹ̀sẹ̀ wájú àtàlùkìyàmà wa subhanakallahumma bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk ká ṣe àrẹ fáwọn èèyàn ká láìkì péjì wa láwọn gbalẹ̀sìn o salamu alaykum. من الخلاق ندنيها من